sókè lọ gbàrúkẹrẹ sórí. ọmọ aládé ni wá. Ọmọ aládé ni wá. Adé orí wọ òbí sí. Bí nǹkan ò ṣe nìyà. À ń láti wá nǹkan ṣe ọ̀rọ̀ wa kó balẹ̀ níyànjú. Ọ̀rọ̀ ọ̀ sì ní ìtumọ̀. Ó kí gbogbo apáta lẹ́ẹ̀kan sí ẹ kú fẹsẹ̀ lẹ́sẹ̀. Àsìkò àgbọ́nìde. Ẹ kí gbogbo àpapọ̀ ọmọ ìjẹ́ ọmọ Ògùn Àsán ní ìkàlẹ̀ ní àyájọ́ ti tèmi. Ẹ má bínú tí n bá sọ bẹ́ẹ̀ nítorí pé ẹ má jẹ́ ń lọ bẹ̀. Àyà pọ̀ nínú Àlùkùránì tòun ti àwọn nǹkan tó tẹ̀lé. Àbá fẹ́ tẹ̀lé òun. Mo kí gbogbo wa. Èmi náà pè ní Baálẹ̀ Wòógì, Awógi dínà nítorí ìbàjẹ́ àwọn ọmọ ènìyàn. Olùdásílẹ̀ ìkànnì ẹgbẹ́ ọmọ Yorùbá ọmọ káàrọ̀ òjíire káàrọ̀ òjíbí nítorí nǹkan méjì lẹgbẹ́ yìí fi wà. Àmọ́ ẹgbẹ́ yìí wà kò wà èèyàn púpọ̀ ò tí ì mọ ìdí tí ẹgbẹ́ yìí ò fi wà. Àyájọ́ ti tèmi inú mi dùn ní pé mo wà ní ààfin. Mo wà ní wọ́n ń wá mi ìwúfẹ́ ilé ìyá lè yìnbọn pa. Ìwúfẹ́ ilé ẹ̀sọ́ òkú pa. Nítorí àwọn ọ̀ràn kan wà tó ṣe pé o bá ṣe ohun tó ṣe wọ́n sọ pé ẹ sọ òkò pa wọ́n sì sọ òkò títí wọ́n pa olú ẹ̀ tí ò sí baba náà tó lè fọhùn. Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Ìmọ̀ wa dùn mí ìmọ̀ dùn ẹlẹ́dàá mi. Òun ni kíni àwa yóò bá Ọlọ́run fún wa nìkan tí ò fún yàn kankan. Ọba mi àláwùrà bí ó kẹ́ wa débi ìkẹ́ kò sí ohun tí a lè ṣe tòun ti èdè wa. Tàbá wa wo èdè wa gbólóhùn tí mo máa ń pè lójoojúmọ́ ń pè jẹ́ ọmọ rẹ̀. Ó fẹ́ sọ pé èèyàn ò dáa ṣé ìwọ náà dáa? Ìyìn fẹ́ lọ bẹ̀ mo tún ti ń wọnú àwọn lógà ẹ má jẹ́ ń lọ bẹ̀. Àyájọ́ ti tèmi mo dúpẹ́ fún gbogbo àwa tá wá ní àyájọ́ ti tèmi. Èèyàn burúkú ó fẹ́ sọ̀rọ̀ fún ẹ tó dáa. Ẹ wá wo èèyàn burúkú tí gbogbo àgbáńlá ayé mọ̀ ní èèyàn burúkú tí wọ́n ń pè ní èèyàn burúkú. Tá a bá yọ èèyàn burúkú kò nínú tó dáa ìjẹun tó dáa lè ṣe nǹkan tó dáa. Ìdí ni tí mo máa ń sọ pé mọ rẹ kò tó lè sọ̀rọ̀ fún ọmọ làkejì yẹ. Níbo ló kù sí? Báwo ló ṣe jẹ́?